Hallelujah. Amen. Ẹ jẹ́ á gbàdúrà. Orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa àtàgbàrà, ìwọ la gbéga. A yìn ọ́ fún oore ọ̀fẹ́ tá a rí gbà lọ́dọ̀ rẹ̀. Torí pé ò ń jẹ́ Ọlọ́run lórí ayé wa síbẹ̀. Gbogbo ipá àtàgbàrà jẹ́ tiẹ̀ Ọlọ́run. Gbogbo ògo ni forúkọ rẹ̀. A sọ wípé ẹ ṣé torí pé bí ìwọ Ọlọ́run ṣe ṣètò ayé wa bẹ́ẹ̀ ló ṣe rí. Bí ọ̀tá ṣe fẹ́ kó rí kò rí bẹ́ẹ̀. A yìn ọ́ torí pé òun fagbára rẹ̀ hàn. Ó ń jẹ́wọ́ pé ní tòótọ́ ìwọ lọ́lọ́run lórí ayé wa. Ayérayé lórúkọ Jésù, ẹ gba ọpẹ́ wa. Bàbá wa tọlọ́run wa, nínú ọ̀rọ̀ Ọlọ́run níṣẹ́jú kékeré Ọlọ́run darapọ̀ mọ́ wa. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ ká rí Ọlọ́run fàánú dáríjìn. Ìwọ la fẹ́ rí Kristi Jésù jẹ́ a rí ọ. Ọlọ́run gbọ́ àdúrà. Ògo ni forúkọ rẹ̀. Jésù Olúwa wa. Àmín. Ẹ̀yin ènìyàn Ọlọ́run, mo wà nínú ìwé Àìsáyà orí 54 ẹsẹ̀ 10 sí 11, 12. Ó sọ àwọn gbólóhùn yìí: nítorí àwọn òkè ńlá yóò ṣí lọ, a ó sì ṣí àwọn òkè kéékèèké ní ìdí, ṣùgbọ́n oore mi kì yóò fi ọ́ sílẹ̀, bẹ́ẹ̀ ni kì yóò sí májẹ̀mú àlàáfíà mi ní ipò, lé Olúwa àwọn ọmọ ogun wí, tí ó ṣàánú fún ọ. Ẹni tí a ń pọ́n lójú, tí a sì ń fi ìjì gbá káàkiri, tí a kò sì tù nínú. Wò ó, èmi fi tìró tẹ́ òkúta rẹ, èmi ó sì fi sáfírè fi ìpìlẹ̀ rẹ̀ lé ilẹ̀. Èmi ó fi rúbì ṣe ṣóńṣó ilé rẹ, èmi ó sì fi òkúta dídán ṣe àṣẹ rẹ, èmi ó sì fi àwọn òkúta àṣàyàn sí agbègbè rẹ. Ó wá dánu dúró báyìí wípé a ó sì kọ́ gbogbo àwọn ọmọ rẹ láti ọ̀dọ̀ Olúwa wá, àlàáfíà àwọn ọmọ rẹ yóò sì pọ̀. Hallelujah. Ènìyàn Ọlọ́run, ó padà sí ẹsẹ̀ 10 yẹn. Nítorí àwọn òkè ńlá yóò ṣí lọ, a ó sì ṣí àwọn òkè kéékèèké nídìí. Èmi ò mọ irú òkè ìṣòro tó wà níwájú rẹ, ṣùgbọ́n ìlérí àti májẹ̀mú lè yí wípé yóò ṣí kúrò. Mi ò mọ irú ìṣòro kéékèèké tó dé ayé rẹ mọ́lẹ̀, tó ń fún ọ ní ìpọ́njú àti ìpòrúurú ọkàn. Bẹ́ẹ̀ni, mi ò mọ irú àwọn ìṣòro kéékèèké tó ń ja ayé rẹ lógun, tó ojú ọmọ wúrà rẹ bẹ́ẹ̀ ni wípé ò ráyé wá. Ìgbàgbọ́ nínú Ọlọ́run ní kí n sọ fún ọ wípé yóò ṣí lọ. Bẹ́ẹ̀ni, yóò ṣí lọ. Yorùbá sọ wípé bí oyin ṣe máa ń ṣí lọ ní afárá, bẹ́ẹ̀ ni èmi náà sọ ní àárọ̀ yìí wípé bí oyin ṣe máa ń ṣí lọ ní afárá, bẹ́ẹ̀ ni ìṣòro ayé rẹ yóò ṣí lọ kúrò lọ́dọ̀ rẹ. Yóò ṣí lọ kúrò lọ́dọ̀ rẹ. Bí ìwọ bá gbàgbọ́, Jésù sọ wípé bí ẹ̀yin bá ní ìgbàgbọ́ bí ìwóró mustadi, ẹ sọ fún òkè wípé kó sídìí, kó kúrò níhìn, kó bọ́ sọ́hùn, yóò sì ṣe bẹ́ẹ̀. Èmi náà sọ fún òkè kéékèèké inú ayé rẹ láàárọ̀ yìí wípé kó sídìí, kó bọ́ sínú òkun. Lórúkọ Jésù ni mo sọ pé kó sídìí, kó kúrò nínú ayé rẹ, kó bọ́ sínú agbami omi ńlá. Kó sídìí. Mo sọ fún òkè ìṣòro yẹn láàárọ̀ yìí wípé kó sídìí kúrò láyé rẹ, kó bọ́ sínú agbami. Àwọn òkè kéékèèké tó jẹ́ ìṣòro tí ò jẹ́ rọ́nà kọjá. Àwọn òkè kéékèèké tó fi ń wora rẹ wípé ibo mo tún já sí yìí. Tó fi ń wora rẹ pé ibo ni mo bára mi yìí. Tó fi ń wora rẹ pé ṣé ogun yìí ò wá pọ̀ jù. Tó fi ń wora rẹ wípé ṣé èmi nìkan ni mo wà láyé ni. Lórúkọ Bàbá tọmọ tẹ̀mí mímọ́, a ṣí òkè yìí nídìí lórúkọ Jésù. Ó yá, ó bọ́ sínú òkun. Ó dà bó tiẹ̀ wá jẹ́ òkè ńlá ni. Òkè ìṣòro ní ńlá tó kà ọ́ láyà tó jẹ́ ó fẹ́ wọ depression. Òkè ìṣòro ní ńlá tó kà ọ́ láyà tó fi ń ronú pé àbí ikú ló kàn. Òkè ìṣòro ní ńlá tó kà ọ́ láyà tó fi ń wonú wípé ibo ni màá bá yọ. Òkè ìṣòro ní ńlá tó kà ọ́ láyà tó fi ń ronú wípé bóyá àbí kò sí ọ̀nà àbáyọ mọ́. Gbọ́ eléyìí, Jésù ní kí n sọ fún ọ wípé lónìí gangan lòun ó ṣí òkè yẹn nídìí. Bó o ṣe ń gbọ́ mi tó ṣe ń wò mí yìí, lórúkọ Bàbá tọmọ tẹ̀mí mímọ́ ń ta ní kí n sọ fún ọ ní wípé a ṣí òkè yẹn nídìí. Bó tilẹ̀ wù kó ga tó, bó tilẹ̀ wù kó tóbi tó, ó wọnú ayé rẹ lójijì ní nínú ìrìn àjò ayé rẹ, ó kàn rìn kàn án lójijì wípé òkè yìí mọ̀ ga. Lórúkọ Jésù, bó ṣe kà ọ́ láyà yẹn náà lọ́lọ́run gbé e mẹ̀. Lórúkọ Jésù, bó ṣe kà ọ́ láyà yẹn bẹ́ẹ̀ ni Ọlọ́run gbé e mẹ̀. Àbí òkè kéékèèké tó ń wò wẹ́wẹ̀wẹ́ níwájú rẹ pé ìwọ mo tún bá pàdé yìí. Lórúkọ Jésù, Ọlọ́run gbé e mẹ̀. Mo sọ lórúkọ Bàbá tọmọ tẹ̀mí mímọ́ sí òkè tó ti ẹ̀ dáyé bá ni wípé mo bá ìṣòro yìí lọ́wọ́ àwọn tó bí mi ni.
mo bá ìdààmú tàbí wàhálà yìí lọ́wọ́ àwọn tó bí mi ní a bí mi sínú rẹ̀ ni lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun ni mo sọ nítòótọ́ lọ bá a láyé ṣùgbọ́n yóò fi ayé rẹ̀ sílẹ̀ lónìí lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì ni mo sọ yóò fi ayé rẹ̀ sílẹ̀ lónìí tó bá ṣe é ṣe kí Serubábélì ò bá òkè láyé ṣùgbọ́n kí ọ̀rọ̀ Ọlọ́run ó sì jáde sí wípé ta ni ìwọ òkè níwájú Serubábélì pé ó di pẹ̀tẹ́lẹ̀ èmi náà sọ lórúkọ Bàbá tọmọ tẹ̀mí mímọ́ gbogbo òkè níwájú olùgbọ́ mi lórúkọ Jésù ó di pẹ̀tẹ́lẹ̀ ó di pẹ̀tẹ́lẹ̀ agbára tó gbé òkè Serubábélì mi ń bẹ láàyè síbẹ̀ ó gbé òkè ìṣòro ayé rẹ mi agbára tó gbé ìdààmú Serubábélì mi ń bẹ láàyè síbẹ̀ ó gbé ìdààmú ayé rẹ mi agbára tó gbé ìpọ́njú Serubábélì mi ń bẹ láàyè síbẹ̀ ó gbé ìpọ́njú ayé rẹ mi agbára tó gbé ogun Serubábélì mi ń bẹ láàyè síbẹ̀ ó gbé ogun ayé rẹ mi gbogbo kò ṣeé ṣe nínú ìrìn àjò ayé rẹ lórúkọ Jésù agbára tó gbé òkè Serubábélì mi ó gbé ìṣòro ayé rẹ mi ó gbé kò ṣeé ṣe ayé rẹ mi àwọn ènìyàn ló máa ń sọ pé kò lè ṣe é ṣùgbọ́n ìwọ fúnra ara rẹ ló lè fẹ́nu ara rẹ jẹ́wọ́ wípé kò ṣeé ṣe ṣùgbọ́n gbogbo ìṣẹ̀lẹ̀ gbogbo agbára ìdààmú nínú ìrìn àjò rẹ tó lè mú kí gbólóhùn kò ṣeé ṣe ó jáde lẹ́nu rẹ lórúkọ Bàbá tọmọ tẹ̀mí mímọ́ Ọlọ́run gbé agbára náà mì àwọn ènìyàn lè ṣàpèjúwe rẹ̀ pé kò ní lè ṣe é ṣùgbọ́n nítorí agbára Ọlọ́run nínú ayé rẹ lórúkọ Jésù gbogbo gbólóhùn kò ní lè ṣe yẹn Ọlọ́run gbé e mì nítorí agbára Ọlọ́run nínú ayé rẹ lórúkọ Jésù gbogbo gbólóhùn kò ní lè ṣe yẹn Ọlọ́run gbé e mì lórúkọ Bàbá tọmọ tẹ̀mí mímọ́ gbogbo gbólóhùn kò ní lè ṣe yẹn Ọlọ́run gbé e mì ọ̀rọ̀ rẹ wá di ìyanu látòní lọ gbogbo ń tọrọ pé ò ní lè ṣe yẹn tí òkè ìṣòro òde ò lè ṣe yẹn lórúkọ Jésù láti àárọ̀ ó yá bẹ̀rẹ̀ sí í ṣe lọ láti ìṣẹ́jú yìí ó yá bẹ̀rẹ̀ sí ní ṣe é lọ lórúkọ Jésù ó yá tẹ̀síwájú nínú ìṣerere òkè tó dá ọ dúró ní koríta ìṣerere tí òjò lè ṣe rere lórúkọ Jésù Ọlọ́run gbé òkè yẹn mẹ́ ó ní òkè yóò sídìí àwọn òkè ńlá yóò sídìí òkè kéékèèké yóò sì fò lórúkọ Bàbá tọmọ tẹ̀mí mímọ́ ni mo sọ àwọn òkè tó bá pàdé ní koríta ìrìn àjò ìṣerere yìí lórúkọ Jésù Ọlọ́run gbé òkè náà mẹ́ pátápátá lórúkọ Bàbá tọmọ tẹ̀mí mímọ́ a gbé òkè náà mẹ́ òkè tó dúró lọ́nà tó lọ́ọ̀ ní lè kọjá tó lọ́ọ̀ ń wo ire ayọ̀ yẹn lọ́ọ̀kan ni ọ̀ní lè débẹ̀ lórúkọ Jésù a gbé òkè náà mẹ́ kò sí ń bẹ̀ mọ́ látòní lọ lórúkọ Bàbá tọmọ tẹ̀mí mímọ́ kò sí òkè yẹn ń bẹ̀ mọ́ látòní lọ nítorí pé mi jẹ́ ènìyàn Ọlọ́run nítorí pé a pè mí mo sì ní májẹ̀mú tó fi pè mí lórúkọ rẹ̀ ni mo sọ wípé gbogbo òkè ìdíwọ́ òkè àtakò òkè ìjákulẹ̀ òkè má ṣe rere òkè má rọ́nà lọ ègún ìdílé yín ló dúró bí èpè tàbí èpè ìran yín lórúkọ Bàbá tọmọ tẹ̀mí mímọ́ ẹ̀ṣẹ̀ àwọn tó bí ọ ní tàbí àṣìṣe ìwọ fúnra rẹ ló dúró bí òkè tó lọ ní wọnú ìṣerere yìí lórúkọ Jésù agbára májẹ̀mú Ọlọ́run ó gbé mẹ́ ìmùlẹ̀ mẹ́ta lọ́kan Bàbá Ọmọ àtẹ̀mí mímọ́ tójú ìmùlẹ̀ ayédèṣù àti tòkùnkùn lọ lórúkọ Jésù ó gbé òkè náà mẹ́ àsọdọ̀ mẹ́nira ó yá kọjá wọnú ìṣerere gbogbo kò ṣeé ṣe látòní ó bẹ̀rẹ̀ sí ní di ṣíṣe gbogbo kò ní lè ṣe látòní wọ́n kàn bẹ̀rẹ̀ sí pàtẹ́wọ́ fún ọ ipò ti ṣàṣeyọrí àní gbogbo ẹnu tó ń jẹ́wọ́ pọ̀ ní lè ṣe látẹ̀yìnwá lórúkọ Jésù látòní lọ kàn bẹ̀rẹ̀ sí ní pàtẹ́wọ́ fún ọ pé ó ti ṣàṣeyọrí kàn bẹ̀rẹ̀ sí ní yin Ọlọ́run lógo lórí rẹ pé ó ti ṣàṣeyọrí kàn bẹ̀rẹ̀ sí ní gbégbá ọpẹ́ lórí rẹ pé ó ti ṣàṣeyọrí kó rí bẹ́ẹ̀ lórúkọ Jésù ìwọ fúnra ara rẹ lórúkọ Jésù yá rí ara rẹ bí aláṣeyọrí kó o sì fojú rí àṣeyọrí rẹ gbogbo ènìyàn yóò sì rí àṣeyọrí rẹ òkè ìṣòro yìí ó di gbígbé mì ó rí mọ́ ó ti rí bẹ́ẹ̀ Jésù Olúwa wa àmín lórúkọ Jésù.